ìgbà tí ẹni ó ráyè láti wòran fíìmù rẹ pé ṣé bó ní kò ní yẹ ń wájú òjòkó báyìí ń dẹ jòkó yóò mọ iyẹ lójú rẹ ò dẹ ní rí nǹkan ṣe sí. Zinetu ọ̀sọ́ lọmọ olórí ọ̀sọ́ ẹni ọlọ́run bá ti bùn lọmọ kó mọ dúpẹ́ pé mo lọ́sọ̀ọ́ tá bá ní sóo lọ́sọ̀ọ́ sọ pé mo ní ọ̀sọ́ ohun ní imatun ìdẹ̀kùn ọlọ́run ìdẹ̀ra ọlọ́run owó tí wọn kì í fi sí báǹkì lọ́mọ o kó ló téèyàn máa dáwó sí sọ pé níjọ́ tẹ́ẹ̀bà kó owó yẹn padà àdé afọ́ múdọ̀ afá lòun ó dá padà fún yín kìí ṣe kó ló ní irintun lè dógùn kó ló ní ké lè fọ́ kódà báǹkì lè fold up kán sọ pé àwọn ò ṣe báǹkì mọ́ ṣùgbọ́n gbogbo ẹni ó bá sọ ọmọ di báǹkì tiẹ̀ tó kó owó ẹ̀ sí ara ọmọ tó kó owó ẹ̀ lé orí ọmọ ẹni ká díjú san owó yẹn tó níjọ́ bá bá gbà á lajú gbà pẹ̀lú ẹ̀rín lẹ́nu ni. ẹ jẹ́ kó lọ yé kó wá oúnjẹ lónìí iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ lónìí oúnjẹ ayé lọ́wọ́ ni o ìjọ tí iṣẹ́ rẹ ò bá jẹ mọ́ iṣẹ́ ọmọ lókù tí ó jẹ o níjọ́hun nígbà àwọn ń kọ́ bábà níjọ́hun kílípọ̀ lọ́wọ́ alábùrẹ́rìn báyìí ó ní wọ́n fi bẹ̀rẹ̀ à ń ṣe bábà tó ní kinní ọlọ́mọye ìgbà tó yẹ pé tí wọ́n bá mú yàn ní ẹ̀yìn ọrùn á bàbá bábà gbà yẹn ẹ̀yìn ọrùn rẹ báyìí wọ́n kàn mú báyìí tó fi parí irun wọn ní ìfilẹ̀ ìnira ojú bí ó ti mọ̀ ń bí àti bí ìnira ni ó bọ̀ délé bàbá mi ní ẹ bá ń fi irun díẹ̀ lẹ̀ wájú ẹ bá ń pátìn díẹ̀ sí. Kílípà yẹn nígbà yẹn gbogbo ẹni ó bá fi kílípà lọ́wọ́ kọ́sẹ́ nígbà náà ẹ dẹ́kun ń gbà tá yóò ta ni nínú wá bí ló lè gbé orí ẹ̀ kalẹ̀ fún kílípà lọ́wọ́ mọ́ ọlọ́run mọ́jọ orí mi ó burú dànù ẹnì kó wà mọ́ orí mi yá mọ́ ṣe kílípà báyìí ìní táǹpà ní dínkù níbi abáyédé yìí kílípà lọ́wọ́ ò jẹ mọ́ kílípà níná òun náà tún ló gba tiẹ̀ sẹ́ẹ̀ níbi abáyédé nísìn rìchájẹ́bù ní kílípà ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ ẹni ó bá fi ọlọ́wọ́ kọsẹ́ kí lókù tí ó mọ̀ jẹ nísìn níta sọ fún ẹnìyẹn o àsìkò tó wà yìí ó dàbí bíi kílípà lọ́wọ́ nínú àwọn àkókò tí ń bọ̀ lọ́jọ́ iwájú iṣẹ́ rẹ tí wọ́n rá wìtìwìtì tó ní àọ́jà ti wo òkúta ká mọ̀ gbé kalẹ̀ báyìí ni ò ní tà tó bá di àkókò kan ìgbà ó kúrò lára tó ń tà wọ́n in tó kù tí wọ́n ń tà nígbà náà ò ní lágbára àti bá wọn tà ọmọ ni ó mọ tarú ẹ̀ ni ó mọ mú wá fún ọlẹ́ ẹni ó fi bítù mẹkáníìkì tó fi bítù kọ́sẹ́ níjọ́hun àwọn bítù tí wọ́n pé èèyàn mọ ẹ ń bá ni bítù agbada lábàá ìwọ́n mọ̀ ń wọ̀ tóró lè bu ní àti ẹni ta agbada lẹ́mọ̀ fífẹ́ báyìí pé ó ní bá tèmi jẹ́ ẹ̀yìn lẹ́ńjìn rẹ̀ mọ̀ wà àbíbẹ̀kọ ni ẹ tún wá sílẹ̀ kó lè bá a mọ̀ gba afẹ́fẹ́ àwọn mẹkáníìkì tó ń tún bítù ṣe lọ́dún yẹn àgbàlá mọ̀ pé wọ́n àgbà mẹ́kò ṣùgbọ́n lónìí ayé ò lo bítù mọ́ wọ́n sì sẹ́kù láyé kí n ó mọ̀ jẹ bí wọ́n bá tọ́ ọmọ ó ta fún wọn nù. plant ni jẹnẹrétọ̀ tá ń lò ń jọun plant pákáfìkì ṣé pé tẹ́lá irin ńlá páńpà báyìí wọ́n fi máa ń sáàtì ẹ̀ fi sí báyìí ẹ̀ àwọn ṣe báyìí ẹni tí ò bá ló ń jẹ nínú kò lè ṣe kó dúró plant ni wọ́n ń pe ìyẹn ayé ò lo plant mọ́ nísìn jẹnẹrétọ̀ lókù tí wọ́n ń lò bí wọn bá fẹ́ fi ara ẹsẹ̀ sí kí jẹnẹrétọ̀ ń kúlé kó wá ní páńpà plant ẹnìkan ti sọ́ọ́rí lóde ń bì kan pé a wà lóde oní adálàfọ́ àbáyọ nínísẹ́ onínísẹ́ bá kú ló bá ní páńpà plant àfọ́ àyẹn dò ní ìtàǹpà plant là ń pè torí kò mọ ìyàtọ̀ láàrin plant àti jẹnẹrétọ̀ ẹni wọ́n tún plant ṣe ń jọun ọ̀gá rẹ̀ ò dẹ̀ fi jẹnẹrétọ̀ rán tó fi kú lónìí tí wọ́n lo jẹnẹrétọ̀ kí ló kù tí ó mọ jẹ mọ́ tí ò bá ti fowó pamọ́ lórí ọmọ yóò lọ wá bísínẹ́sì míì ṣe ni kò lè bá gbà mú mọ́ ní tí mo wá sọ fún wa à ń fi iṣẹ́ à fi ń wé oríṣiríṣi nǹkan ẹ wá já fẹ́yàn náà wé bó ti lálàáfíà lónìí in the next 30-40 years ṣé bẹ́ẹ̀ ló ṣe ni bó ti ríran lónìí in the next 30-40 years ṣé bẹ́ẹ̀ ló ṣe rí bó ti ń gbọ́rọ̀ lónìí
in the next 30-40 years. Se be lo se ma gbo se bo ti le soro loni to mo allowed loni to le pe anywhere anybody loni se be lo le ma se in the next 30-40 years to ba ti je pe be ko omo lenu re o toro ngba na to omo lo to ni lo oni ma tu omo ni o ma bo fesi ngba na to omo lesi lati ni lo omo ni o fun o lo nje le ngba na dakun fun omo lo nje lati sin lo omo ni o da so fun eni gba na dakun da so fun omo lati sin lo omo ni o gbe oga ni gba na dakun gbe omo re ga pelu umo lati ni lo omo ola ni ko gbodo je ya won ki fi ola to omo ola tan ba fe ko lo la laye o won ki fi ola to omo tan ba gbe omo ola ti won fi ola to won pada rin din ni ayakun mu lo olori nta le fun omo ni to won ju laye o le ko to won ju ninu ilu pe school wo ni owo ega ju ni ilu yi nile yi ti o pe awon omo be ti won ba n soro aye o mo wo pe how wow this is great this is fantabulous iru school be ki kan na o lada fa ka wa pa wo ya lo ya kerimu esan wo kutuba omo wa ti abi ka lo wa mo san 1.3 million per term lori omo ni school iru yen la le se o ba ba fe ku o lawujo pe se won ko mo nbe yen se won soku nbe yen someone sile nbe yen someone se gbeyawo nbe yen ko ma da fun ode eni o ba ti lomo ko wule ni lode e lo lode o pa e kan lomo yen o te sori phone de o pe he mi ta mewa lomo tele kan pe ka fi ran odun lasan eni o ba fe jeru aye be eni ko jo ko je ki omo raye mo je mo ti so mejeji mo ti so meji ja so kan si mo ra na to ikele omo tun lo waju ehe awon aluba tun wa so omo won so omo ni meta o da won so omo ni meta o ku die won ni home fitina tun omo ni fitina o fitina tun omo ni damu o fitina tun omo ni wahala o fitina tun ekun lomo o fitina tun gbese lomo o fitina tun ona lomo o fitina tun bo ba to ni to ran yo daran fun o mo ba to ni to fo wa sofo lare o fitina to eni o to mo ni to ekun e so n pe ko ma re ti ekun o fitina to gbogbo eni o ba gbe nkan iru n to gbe gangan ni o expect ko ka omo je fitina o iya mi o wo station ri baba mi o wo station ri first time ti won kokko ni won sa mo gbaga won ni tori kini won ni tori omo ni elomi o rare ri omo ni o ti sinu rare lai lai ẹni o ba fẹ ki ọmọ gbẹnu ohun sọrọ lọla ẹni ko kọ ọmọ niru ọrọ ti o sọ loni mo ba alfa wa agba muhammad yusuf mo ba yin ki